adara fun yin mo kiyin loruko Olorun Israeli kaakiri gbogbo agbaye laaro yi mo kiyin loruko wa gbogbo eyin eniyan mi nibi kibi ti e wa ma gbiyanju lati share message ye lati ma pe awon eniyan wa yen pada ma kan sare pe adua meta fun yin laaro yi sugbon bi ti mo ti bere lekan yen na ni pe mo nbere pe share alaafia le wa kaakiri gbogbo agbaye kaakiri gbogbo ibi ti eyin ayan fe Kristi ti e wa eyin ti e gbagbo ninu ipe yi gbogbo ibi kibi te lori ofe ti e wa mo nki yin mo si nbere lowo yin wi pe se alaafia le wa bi emi na ti wa ni alaafia ni bi oluwa ti nbe ti emi e wa ori yin o ni gbabode ogun aye ko ni bori yin ogun okuku ko ni bori yin e mo gbagbe pe wakati o je solution hour solution hour bo mo mo pe to ba ma de ose to nbo dara dara abi ni role e ori awon adua pin gbo to je po ma se yin ni anfani but to ba de next week lagbara olong gbogbo program yen ma bo sinu special program ti a ma se ni ori oke anu ni ilu erio ni next week bo bi o tin wo mi yen bi o tin gbo mi ni wakati gbiyanju ma ba mi sare share message yi ma kan ba yin soro laarin boya few minutes lati ba yin soro lori ohun ti a npe ni solution ati ru aye awon eyan to need the solution eyin ara mi te nbere pe gbawo mo nbo ni when are you coming to preach in London ko ni pe pupo irin ajo lo po anti se gbo irin ajo lo po ma de London laipe so sugbon bi en ba si ni London si e sa nguro mi bayi loruko Jesus Oluwa adara fun gbogbo yin o adara fun yin invite ri ko share message ko pe enikan tabi meji ko na ko darapo mo wa na bi a ti fe lo gba adua bi a ti fe lo gba adua mo fe ke enikan ko ti pase re wo ori ero kaye lu jara ile kan si ko na darapo mo wa ki a to lo bere si gbo laarin boya 10 or 15 minutes adua yen ma lagbara pupo ti ma fe ko gba aye e need the solution ti won ba nso pe awa ori be yen ni mo wa ma continue ni ose to nbo lori solution yen lori awa yen sugbon tori pe ibi ti mo lo laaro iyato de ante tori akoko mi so ma kan ma so awon kankan pe o kan sha need the solution ikorita te yan ti need the solution ni ikorita ko ye mi mo ikorita ko ye mi kiloku ti mo ma se ma pada gbe yin gun pada daada sugbon laaro ika le tete ma lo sibi ise wa ati eyin te se fe ma ji tori tin ba nse lo bayi eyin ara mi lo oyinbo nbi boya ke yin se fe ma bo si owo oru eyin e fe mo gbadun re lo so mo le kuku lu akoko yen lati gbadua de fun yin but emi ni awon ibikan temi n tesi waju si nigbat ikorita ko ye mi ni eniyan tin need the solution ti e ba wo obirin kan ninu bibeli obirin yen je onisun eje fun odun mejila o wa ni ikorita ko ye mi bibeli po tin na gbogbo nkan ti o ni o tin na tan fun awon onisegun ohun gbogbo to ni ohun gbogbo to wa lowo e o ti na tan fun awon onisegun bibeli wa pe sibe ko san se lo tubo npo si iru akoko bi eyi o need the solution sinu aye e be na ni opolopo yin te nwo mi e need the solution nla kan sinu aye yin lona wo bo ti n darapo yen ma share message ye invite awon ore re ki won darapo mo adua nla yi oro re need the solution la ise re need the solution la igbeyawo e need the solution la awon ibi kan wa o wa ni ikorita ko ye mi o wa ni ikorita pe ta loku to le ran mi lowo ko si mo o ti gbekele eniyan eniyan ti ja okule o ti gbekele ore ore ti ja okule o ti gbekele okunrin okunrin ti ja okule at times o ti le gbekele pastor ko ti ja okule sugbon mo gbagbe o oluwa ki n ja eniyan okule ohun ti mo wa fe so fun o ni pe eni to ma mu solution wa sinu aye eniyan ki n ja eniyan okule aye re need enikan to le mu solution wa sinu aye e ise re need enikan to le mu solution wa sinu e igbeyawo re need enikan to le mu solution wa sibe ohun tan pe ni solution ni pe ibi ti eniyan ti n sokun ko pada rerin se ori omo lo tin sokun se ori oko lo tin sokun se lori ise lo tin sokun ki lo n to n damu e ki lo n to n damu aye e n ti mo so fun be ni pe o need the solution aye re need e boya o wa ni oju kan ohun to nilo ni solution ise re wa ni oju kan ohun to nilo ni solution ti solution ba ti de ibanuje ma n fo lo ti solution ba ti de ayo ma n ropo ibanuje ni ohun to fe solution fun o je ikoro ati ogbe okan
idi niyan to se wa solution idi temi na se wa solution niyan awon kankan wa to sonu ninu aye niyan ohun to sonu ninu aye niyan le niyan need solution le lori ohun to gba omije loju aye niyan le niyan need solution le lori nkan kan wa to gbomije loju re nkan kan wa to gba to gba ayo kuro lowo re o need solution le lori nkan wo ni won need solution le lori laaro yi tabi ni osan lo wa nibi to wa tabi idaji lo wa nibi to wa o need the solution lori nkan kan so a fe ki pe olorun solution yen oun ni jesu oun ni jesu o duro obirin yi ronu ara re wo pe okay emi yo lo ba okunrin ti ba fi owo kan ise ti aso re mo gbagbo wi pe isun eje mi yo gbe obirin yi gbera o wa eni to nje solution o wa lo laaro yi eyin ara mi tabi losan emi na npe yin wi pe I need the solution sinu aye yin I need ke ke pe olorun tin se olorun solution ti o ba de se be wa ri wi pe laaro yi dandan ni ke adura re dandan ni ko gba wa ri owo olorun wa ri bi olorun yen wa ri bo ti tobi to wa ri bi agbara re bo ti po to agbara re yen de ma sise nu aye obirin onisun eje bibeli po tin na gbogbo to ni o tin na ogbon ori o tin na owo bibeli pe o tin na gbogbo ti o ni sugbon sibe sibe ko ri solution boda o ti lo si embassy lai moye igba no solution o ti gbe document e wole lati le riwe igba sibe sibe o ri solution n to tumo si ikorita yen wa fun o ni ibanuje o mu ki are o mu ko ba o ti deal fun igbeyawo o ti deal lati ni omo sugbon o ri solution emi so fun oloni wi pe akoko re ti to akoko re ti to mi o mo boya mo le ri eyin te gbagbo nde e ninu ipe yi ke o so pe fun mi pe wo le oluwa lo akoko solution mi ti to pe mo ma ri solution losu yi mo ma ri solution lose yi mo ma ri solution ninu odun yi aye re need the solution ikorita to wa to gbomije loju re yen o need the solution lambe ti baba mi ba ti nawo agbara re wa ri wi pe dandan ni ki nkan yi pada kan ko de ba o ti solution ba ti wa erin ma njade nibi ti solution ba ti wa ti solution ba ti wa ayo ma njade nbe ti solution ba ti wa omo ma njade nbe ti solution ba ti wa oko ma njade nbe ti solution ba ti wa wa ri wi pe igbega ma nwa tori pe o ti e ma sha binu ti mi eyin eniyan mi network ko o network da awon eyan npe wole si ori ago ti mo nlo yen ni so boya un le se ri pe on duro but ma lori ofe gogo tin ba ni lati ba yin so awon kan ti mo fe so tan so nti mo gbeyanju lati so fun oni wi pe ti solution ba ti de eyan ma n kuro ninu isoro bo si inu irorun ti solution ba ti de eniyan ma n kuro ninu adagbe awa de eni tin gbe pelu eniyan ti solution ba ti wa eniyan ma n kuro ni ipo fo bo si inu ipo go ti solution ba ti wa eniyan a se nkan to ju ojo ori re a se ti solution ba ti wa eniyan a kuro ninu ikoro a bo si inu idunnu ti solution ba ti wa eniyan a kuro ninu agbara kaka a de bo si inu irorun ti solution to ba ti wa o tumo ti wi pe loni na olorun mi o fe se ona solution o fe se sinu aye e nkan kan wa to need the solution le lori ibere mi ni pe kini kan to gbomije loju re kini kan to npa olekun to ro wi pe ko si ona abayo nbe kini kan to npa olekun to ro wi pe o ti pari fun o emi so fun o loni wi pe ko pari o ko pari fun o tori pe aye wa fun o igba otun wa fun o igba idide wa fun e ti eni wi pe ni igbagbo ninu olorun mo ma so fun eyan omo mi gbogbo ti e gbagbo ninu ipe yi pe ko si ohun ti olorun ko le se asoro se bi ohun ti oluwa ko ba lowo si ni but adun se bi ohun ti oluwa ba lowo si ti wo ba gbagbo ninu olorun o ni bi eyin ba gbagbo o leyin yo ri ogo olorun igbagbo re lo se pataki to ba gbagbo ko si bi to ko si ohun to le da laye to ba gbagbo dandan ni ko ri solution obirin onisun eje yen fun odun 12 o gbagbo inu igbagbo re amularada isun eje odun 12 o de gbedanu ninu aye so emi na so fun o loni wi pe oni solution wa ni tosi re iwe orin wa kan wi pe oni isegun la wa ni jesu abani daro oro re mu ni larada agbo ohun ti jesu irodidun lorin sera oruko didun ni ahan orin to dojo lo ni jesu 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 iyen ni pe onisegun nla to je solution fun aye re
o wa ni tosi ko si igba ti reti eniyan ba ti pin igba yen lo ma jewo bi otito sori ti eniyan ba wa laye ti o ba ri solution o tumo si pe ko si laye ko si laye o si laye eniyan wa laye bi oku ni ko si si ohun to wa ti kin ni solution ko si ohun yen to wa laye ti kin si solution buburu wa rere wa kini solution si buburu o ni rere solution si rere na o na ni buburu so to ba inu buburu kan lo wa aye re need the solution boya lori omo ni mo ti so fun yin lekan aye re need the solution boya lori oko ni aye e need the solution lori oro omo ni aye e need the solution lori oro igbeyawo ni aye re need the solution laaro yi mo se mo wi pe solution yen ti de bo tin wo mi yen bi o tin gbo mi solution re ti de laaro yi mo kan ma pe adua bi meta kan ma de fe ko gba bo tin darapo mo mi yen fi gbogbo agbara e mo si a message yi ko de gba adua yen ko gba tokan tokan ko gba tagbara tagbara ko gba ti gbogbo ore ofe t'Olorun ba fun o laaro yi adua kan akoko ti mo fe ko fe pe si o ni wi pe opa ti adani loro fi nna mi nigba ti ayo mi ba ti nbo opa ti adani loro fi mo nna mi nigba ti ayo mi ba ti nbo oluwa ju ina si opa yi opa ni mo fe sise le lori loni ti opa ba wa lowo eniyan ti ewure ba nbo to ba fe wa jeun tan ba yo opa mo iyen ni pe egba bi pankere e mo pe gbogbo eyan lo mo nsa fun pankere kan mo fi na won te ba ri egun to ba nkoja to ba mu egba dani gbogbo eyan lo mo nsa fun egun be ni ibudo to ba fe wa ta egun yen gan lore bi o ba mu egba dani wa sa pada tori pe o mu nkankan dani to le fi le o wa ri pe wa sa pada kuro nbe o tumo si pe won ma nfe gba kan na na o won fi egba ogun kan na o won fi egba tan fi na elomi ni egba aisan egba tan fin na elomi ni egba ikorira egba tan fin na elomi on ni egba pe ki oyun mo baje mo lara egba tan fin na elomiran won ti ni dani tan ba ti na si o bayi nkan rere mo baje mo olowo ni tan ba na egba si o wa jabo lati bi ofo si bi o lati bi ogo si bi ofo ni egba ti aye ti a dani loru aye fi nna mi nigba ti ayo mi ba ti nbo o le je egba isan wa oluwa dai na sun egba yi loni egba ti a dani loru ile baba mi ile iya mi egba ti an fi mo nna mi to ba je pe omo re lo sa isan to ba je pe ikorira kan lo wa lara wa ni egba isan ti awon a dani loru ile wa ti won fi mo nna mi nigba ti ayo mi ba ti nbo egba ijakule egba gbese elomi egba court case ni gbogbo igba sha lo ma ni case ni court gbogbo igba sha lo ma ri wahala pe egba ti adani loro mo fi na mi nigba ti mo ba ti fe ni ayo wa pe loni oluwa da ina so egba yi wa gba adua yen mo de so fun e mo fe mi fe ke ma wo mi ko oisi fun mi lati ba yin ma soro sugbon wa mo wi pe sibe sibe mo tu sapa lati le gbadua fun yin mo ri pe adua to ye ke ma gba lowo lowo ni Nigeria pe o ni ore ofe lati ri adua yen gba mo si ri message ten send si mi so sibe sibe mo papa wa ona lati le gbadua fun yin so mi ni fe ko kan wa ni online yen laso ko mo wo mi towo e ba le mo dun be wa ma type adua yen wa ma se nkankan ti ma fi mo pe o communicate pelu mi pe o wa pelu mi nipa ti emi be mi na se wa ni bi wa pe oruko Jesu pasan egba ti adani loro fi mo nna mi nigba tin ba ti fe ni ayo oluwa da ina sun ati eni to ni pasan yen oluwa da ina sun pasan ti adani loro fi mo nna mi pasan agan tan fi mo nna mi pasan gbese ti an fi mo nna mi pasan ikorira ti won fi mo nna mi pasan amubo tan fi mo nna mi arugbu ojo e da ina sun Baba angeli ati eniyan ati oni pasan ati pasan e ba ndana sun pelu agbara re ememimo ba nda ina sun oba angeli ati eniyan e da ina sun oluwa oluwa e ba ndana sun oba awon ba gbadua yen dada o pasan ti adani loro aye fi nna mi oluwa dana sun itan fi nna mi itan fi nna mi pasan gbese pasan ikorira pasan amubo pasan pe ki mama ri oluranlowo pasan pe ki mama ri anugba ti awon adani loro aye fi nna mi itan fi nna omo mi itan fi nna oko mi itan fi nna aya mi loruko Jesu olugbala pasan iloni oluwa bandana sun
ban dai no sun pase yi lo ni dana sun gbadu ayen dada iwo mobirin okunrin gbadu ayen pasan ti a dani loru aye fi nna mo oluwa dana sun oba awon oba ban dana sun bo adua loruko Jesus Christ oluwa wa Jesus oluwa wa lana mo si adua fun awon eniyan mi kan ta tin gbadu a lo nbe mo kan ri pe won gbo didi apere kan si waju obirin yen ko kan mo pon mi si sa ko mo pon mi si sa ko mo pon mi si sa ko ti nkan rere kan to se pasan ti eniyan pasan ko mo se ri iranlowo pasan inira e pe Jesus pasan inira ti a fi nna mi oluwa da ina sun oluwa ateni to fi nna mi ati pasan fun ara e oluwa da ina sun pasan inira ti aye fi nna mi oluwa da ina sun ateni ti o lo oluwa da na sun ati pasan ateni to lo oluwa da ina sun loruko Jesus oluwa da ina sun bo adua Jesus oluwa wa esi pasan inira ti a fi nna mi pe pasan inira ti a fi nna mi oluwa ni aro yi ma pe ni different prayer point lona bi meje a nsise lori pasan inira ti won fi nna mi yen ni pe inira mo nwa loju ona re bo bo tin darapo mo waye ri pe o kere tan o reach two people lati le darapo mo wa pasan inira ti a dani loru aye fi nna mi a o de ye ko nisimi o pasan inira ti a dani loru aye fi nna mi a oluwa gedana oluwa da ina sun ati onipase ati pasan oluwa da ina sun oluwa gedanu ninu agbara re oluwa gedanu pasan inira ti a dani loru aye fi nna mi oluwa gedanu mo gbadu ayen pasan inira ti a dani loru aye fi nna mi oluwa ge itan fi nna omo mi oluwa ge pasan inira ti a fi nna omo mi ti a fi nna oko mi ti a fi nna aya mi pasan inira ti awon a dani loru aye fi nna mi oluwa ni aro yi oluwa losan yi oluwa ba gedanu oluwa gedanu emi mo ge oba angeli ati eniyan e ba mi gedanu oba awon oba oluwa awon oluwa e ba mi ge emi mimo e ba mi ge oluwa awon oluwa e ba mi ge emi mimo e ba mi ge pasan inira ti awon adani loru aye fi nna mi jo gbadu ayen gbadada pasan inira oluwa ge pasan inira ti adani loru aye fi nna mi oluwa ba nge emi mo ba nge oba awon baba nge oluwa awon oluwa ba nge emi mi mo ba nge oba angeli ati eniyan ba mi ge bo adua Jesus oluwa wa pasan ibanuje ti adani loru aye fi nna mi pasan ibanuje sori o ye ko ku nu ibanuje laaro yi o ye ki adun kan ko wonu aye o ye ki koro ko fi aye re sile e je n gbadu ayen oluwa pasan ibanuje ti a dani loru aye fi nna mi so te yan ba wa ninu ibanuje ju eyan ma n ku sinu ibanuje o mi o fe ko ku sinu re tori pe won fi opa ibanuje kan na won fi na omo re won fi na ninu igbeyawo pasan ibanuje ti a dani loru aye fi nna mi oluwa gedana oluwa ni aro yi oluwa ba n ge pasan ibanuje ti a dani loru aye fi nna mi oluwa gedanu emi mimo ba ni gedanu laaro yi oluwa ba mi gedanu pasan inira pasan ibanuje ti a dani loru aye fi nna mi oluwa gedanu o ya adua nla loruko Jesus ba ami ati olorun mi pasan ibanuje ti a dani loru aye fi nna mi loruko Jesus olugbara e ba mi ge pasan ibanuje ti a dani loru aye fi nna mi oluwa ba nge emi mimo ge oluwa ba nge emi mimo ge oba awon ba ge pasan ibanuje ti a dani loru aye fi nna mi oluwa ba mi ge danu emi mimo ba mi ge danu oba angeli ati eniyan ba mi ge danu pasan ibanuje ti a dani loru aye ti won fi nna mi loruko Jesus ba mi ge danu oba awon ba ka mi ge danu oluwa awon oluwa ba mi ge danu pasan ibanuje ti a dani loru aye ti won fi nna
mi olorun bo adua loruko jesus christ oluwa wa e gbadua yen ni gba keta oluwa pasan gbese ti won ti adani loru aye fin na mi ohun to need the solution le lori ni mo so fun eyan o pasan gbese ti adani loru aye fin na mi ah oluwa gedanu loni oluwa gedanu pasan gbese ah en te nje gbese e gbadua yen dada o tabi ti gbese kekere kan tabi nla kan to wa ni orun e pasan gbese ah ti adani loru aye to fin na mi ah oluwa gedanu ni aro yi oluwa gedanu olorun awon baba ni laaro yi ni ba ni gedanu o ya adua na loruko jesu loruko jesu olugbala pasan gbese ti adani loru aye ti an fi na mi oluwa ni aro yi oluwa ba mi gedanu oba awon ba ba mi gedanu oluwa awon oluwa ba mi gedanu oba awon ba ba gedanu oluwa awon oluwa ba mi gedanu pasan inira ti awon adani loru aye ti won fi na mi loruko jesu Oluwa ba mi ge emi mimo ba mi ge danu oba angeli ati eniyan ba mi ge danu ah ba mi ge pasan gbese pasan gbese pasan gbese pasan gbese tenu ma du ayen dada oluwa ba mi ge danu pasan gbese ki adani loru aye fi na mi e ba mi ge danu loruko jesu e ba mi ge danu oba awon ba e ba mi ge danu oluwa awon oluwa e ba mi ge danu olorun wa gbo adua loruko jesu christi oluwa wa jesu oluwa wa adua kerin ah oluwa pasan alakala ti awon adani loru aye fi na mi ti mi ori solution si pasan alakala ti awon adani loru aye ti won fi ma na mi ah oluwa ni wakati yi oluwa ni aro yi oluwa ge danu oba angeli ati eniyan ba mi ge danu lorukun jesu ba mi ge danu oba awon ba ba mi ge danu emi mimo ba mi ge danu loruko jesu ba mi ge danu loruko jesu ba mi ge danu oluwa pasan ala ibi gbogbo pasan ala buburu pasan ala kala ti awon adani loru aye ti won fi mo na mi loruko jesu oluwa ba n ge danu oba angeli ati gbadua yen dada pasan ala kala pasan ala kala pasan pe ko mo jo nje loju orun pasan lo je pasan ko mo bara re nibi to ti lo koja pasan lo je o pasan ko mo ri ara re ninu idoti loju ala pasan lo je a e gbadua e gbadua e gbadua e gbadua a pasan ti a fi na mi pasan ala kala ti a fi mo na mi loruko jesu oluwa ba mi ge danu oluwa ge danu emi mimo ge danu oluwa ge danu oba angeli ati eniyan a ni ge danu oluwa awon oluwa ba mi ge danu oba awon ba ba mi ge danu oluwa awon oluwa ba mi ge danu emi mimo ba mi ge danu loruko jesu loruko jesu ba mi ge danu oluwa gbo adua loruko jesu christi oluwa wa e gbadua pasan idaduro si oju kan ti aye fin na mi pasan egbon ti mo wi dada o pasan idaduro eyo pasan idaduro oju kan ti a fin na mi pe ogudo ko ya bi to wa yen se n pe tan ba mu omo to mo ba je alagidi to ma pe pe mo bo ya ibi ni mo ni ko joko si ya re a to san legba eyo eni to ba ju ni lo lo mo na yan legba message wa ninu oro ti mo so fun yin loni sugbon akoko mi ni so mo fe ku on bi mo wa ni seju so mo kuro nbe yen pasan pasan mo kuro loju kan ti a fin na mi pe a ogbudo ko loju kan ise oju kan ila da odo sin ogbudo kuro nbe pasan mo kuro loju kan ti a fin na mi a pasan mo kuro loju kan a pe ogbudo ko loju kan yi oju kan yi ni ya re ku si oju kan yi ni baba re ku si baba re o je eyan ya re o je eyan ile yin won kin bi mo nbe ile yin won n loko nbe pasan idaduro oju kan ejo igbadua yen tokan tokan mo so fun o wa ninu emi pelu mi ma wi nkan kan nibi to wa a pasan idaduro oju kan pe mo kuro loju kan ti a fin na mi a oluwa ge danu eni to fin na mi oluwa dalejo pasan yen gangan oluwa ge danu pasan ti a dani loro fin na mi pasan idaduro oju kan ti a dani loro aye to fin na mi ah oluwa dide nu agbara oluwa ge danu baba mi ba ge danu
evangeli ati eni evangeda nu oluwa won oluwa pasan idaduro oju kan ah ti adani loru aye fin na mi loruko jesus oluwa bangeda nu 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 bo adua jesus oluwa wa ah omo mi kan o send the message si mi mo ri message e o sugbon mo so fun yin eyin ara finland ngba yen mo ni mo lanti mi kan ma ba mi pe yin mo ni ohun tan ba so fun yin mo ni ko gba po ti to ni ere lo pe a ti sadua fun yin ni finland lana o so mo ti kangara mi kuro nbe so mo so fun mi mo mama ma announce e lori platform ni so ma gba ile online but a kan gbe ni so mo ti sadua fun yin lana so o gbagbo ni mo so fun yin pe ti o ba wa ni bi bye pe awon eyan mi kan o ba n pe o so tabi ko send the message pe o wa ni Finland mo so fun yin nigba yen ni bi ojo marun seyin pe gbogbo eyin te wa n Finland o te jo mo woli oluwa lomo ni send the message si inu inbox mi kin le mo ka le ri ise sugbon gba yen e mo ti mo fe so e mo pe gba kan ma wa to ma je adanwo en woli na kan ra afogbon ra dan awon eyan ti e yo dan won wo yo de ba ti e kuwo nbe e poruko Jesus adua kefa lele mo fe lo gbadua fun o e ba oba awon oba soro adua wa pe Jesus to ah passion ofo tan fi mo na mi passion ofo ati awon adani loru aye fi mo na mi opolopo te ba sise lose te gbowo osu yin te gbowo yin lopin ose e ti na owo yen tan ko kan ni ye yin kan te fowo yen te fi se eh passion ofo ti awon adani loru aye ti won fi na mi passion ofo ti awon adani loru aye ti won fi na mi ah oluwa ni aro yi e pe olorun awon woli e ge passion ofo danu ti awon adani loru aye fi na mi passion ofo ah passion ofo eh o ti apply si bi kan at the end of the day ofo lo mo nja si o wa ise lo bi kan o ti se interview o ti send the mail sugbon sibe sibe ofo lo bo si passion ofo ti awon adani loru aye ti won fin na mi ah passion ofo yi oluwa ni aro yi oluwa gedara ati eni to nlo ati eni to nlo ah oluwa ge we oluwa ge passion ge owo ge passion ge owo passion ofo ti awon adani loru aye fin na mi oluwa ni aro yi oluwa gedara ah kemi mi mo ge arugbo ojo ge oba awon baba n geda aso fo ti awon adani loru aye ti won fi na mi loruko Jesu olugbara oluwa ba mi gedanu ologbo adua loruko Jesu Kristi oluwa wa Jesu oluwa wa e wa gbadua kefa oluwa dide ninu agbara e oluwa dide ninu agbara re ah pase mo pe lowo alaanu ti adani loru aye fi na mi ohun ti wo need the solution loniye o passion mo pe ni owo alaanu eh passion mo pe ni owo alaanu ti adani loro fin na mi passion mo pe owo alaanu ti adani loro fin na mi oluwa dide laaro yi oluwa ge passion yi danu passion pe mo pe lowo okunrin mo pe lowo obinrin mo pe lowo alaanu ti aye fi na mi passion mo pe lowo olore ti adani loro aye fi na mi pe oluwa ni aro yi oluwa ba n gedanu oluwa ba mi geda emi mi mo ba mi gedanu oluwa ba mi gedanu emi mi mo ba mi gedanu oba awon baba mi gedanu mo gbadua yen gba tokan tokan gba tagbara tagbara gba tokan tokan gba tagbara tagbara passion ti awon adani loro aye ti won fi na mi ti won fi na mi ti kin je kin pe lowo olori ti kin je kin pe lowo awon eniyan ah oluwa ba n gedanu oba angeli atiyan ba mi gedanu emi mi mo ba mi gedanu oba awon oba ba mi gedanu oluwa gbo adua loruko lati Jesus oluwa wa e wa pe Jesus adua keje solution hour won gbagbe o solution hour ni ti aro Wednesday lawai so share message yen mo ma to gbadua fun yin nisin ma to gbadua fun yin mo binu o da bi pe phone mi yen o nse bi igba te yan fast forward nkan mo binu mo wo phone yen no but mo mo pe e pada ri mi to gbo ada ni oruko Jesus ko ba oba awon oba ko ba soro ngba keje yi oluwa ah gen ri solution ni kia kia gen ri solution
solution gbogbo ti mo aja lo wa jeri solution le lori ni kia kia oluwa jeri solution lori ni kia kia ogun ti mo daja wa ni olorun awon woli iwo lo mo ogun to ndaja oluwa mo need the solution mo ndaja ogun mo nilo solution mo ndaja ogun mo nilo solution ipa mi pin ipa mi pin bi ti obirin onisun eje ipa mi pin bi ti esa oluwa mo nilo solution kia kia adua to kreyin niyan o oluwa ipa mi pin bi ti obirin onisun eje oluwa jeri solution kia kia ipa mi pin bi ti estery oluwa jeri solution kile oni o to su gbadura yen gan kile o to su loni oluwa jeri solution ki ose yi to pari oluwa je solution ipa mi pin agbara mi pin oluwa jeri solution ni kia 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 oluwa jeri solution biti mo jeri solution bi mo ti letter yo jeri solution oluwa joseph ri solution ireti mi na pin bi ti joseph ninu atimole to wa sugbon joseph ri solution oluwa kile o to su loni jeri solution ki ose yi to pari jeri solution olorun emi awo oli jeri solution oba angeli ati eniyan jeri solution lori ise jeri solution lori igbeyawo jeri solution lori contract jeri solution lori appointment jeri solution lori healing jeri solution je ko mo mi ori solution ki oko mi ori solution je ki aya mi ori solution je ki aburo mi ori solution je ki gbogbo an to yi mi ka ori solution jeri solution je kan ri solution oluwa gbo adua lorukan lati Jesu Kristi oluwa wa Jesu oluwa wa mo fe gbadua fun yin mo fe gbadua fun yin je nlo akoko yi gbogbo eyin ni lorile de Nigeria nte wa nlo oyinbo e mo gbagbe pe next week ni program alagbara yen lo ma bere eni ori oke anu ni ilu ere o ni Nigeria o ma bere ni 13 14 15 o ma alagbara pupo mercy once again ti akori ati odododun program yen to je God of mercy. So anu meji lo fe sise papo o ma lagbara pupo gbogbo eyin eyan mi ti te wa loke okun to je pe ati wa yin o se die bo to ba ni ore ofe ma so fo pe ko wale yo mo si mo pe eyin kan na tin gbegbe se lati wa le si program yen but iwo eyin te wa loke okun boya ko ti si we ko ti si nkan te le firin tabi ko sowo mo ma gbianju lati ma gbe die fun yin mo si mo wi pe nipa igbagbo yin na anu le kan si yin o ma sise fun yin mo fe lo gbadura fun yin sugbon ma fi gbagbo dada gbagbo obirin onisun eje o gbe igbese ni korita ko ye to ti need the solution kin se pe ko gbe igbese na tele o gbe igbese si ibi ti o ti le tete ri solution sugbon ni ojo ti akoko re to o gbe igbese si ibi ti solution to wa ninu aye lojo yen ibanuje re dopin ekun re na dopin yan na loni mo ro loruko oluwa pe number 1 inu Jesu ni solution wa ikeji gbagbo ni pase oro awon eni ipe olorun ti won ba so fun o iketa nbe iwo fun ara re gbe igbese to le mu solution de ba aye re awon kankan wa akoko si mo ni seju lati mo ba yin so tori pe ti gbadura sugbon mi fe ke jiya mi fe ke pe pupo lori iso ti e wa loruko Jesu Oluwa yo dara fun yin ami re je ko ma lagbara o oruko Jesu amen loruko Jesu mo pa ni ase loruko baba o ma ti e mimo gbogbo ibi kibi to lewu ki gbogbo eyin eniyan mi won yi ki e wa ke ti ma wo mi tabi te ti ma gbo mi pasan ti a dani loru aye ti won fi na yin Meme oya geda Olorun alagbara ba n geda Oba angeli ati eyan ba n geda Oluwa won Oluwa ba n geda Pasan lakala Oluwa geda Pasan gbese Oluwa geda Pasan amubo Oluwa geda Pasan ijakule Oluwa geda Pasan gbese Oluwa geda Pasan ikorira Oluwa geda Pasan aisan Oluwa geda Pasan moriran lowo Oluwa geda Pasan moro olore Oluwa geda Pasan disappointment at the edge of breakthrough passion passion disappointment at the edge of success oya ina geda amen ina geda amen ina geda amen ina
gedaran ina gedaran ina gedaran ina gedaran ina gedaran ina gedaran ina gedaran ina gedaran ina gedaran ina gedaran.